yá tálára bá ti ń gbọ́ kó sọ fàjèrò tájèrò bá ti ń gbọ́ kó tàtà pọ̀ ẹ̀sọ́ tí ọwọ́ àràǹgún àga bọ́rọ̀ tó gbòde ti gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ lórí afẹ́fẹ́ ọ̀rọ̀ tó gbòde níbi tẹ́tí máa pàdé bá mẹ́tò Kọ́láwọlé Idris Sule tòun tàlájà Àbíkẹ́ Akín pẹ̀lú àti pásítọ̀ Amos Ọlátújà àti Tajudeen Tìjání Àlàbí Ajàmọ́jẹ̀bi ní gbogbo ọjọ́ ìṣẹ́gun tí a mọ̀ sí Tuesday láago 4 ọ̀sán ní USA Eastern Time tó jẹ́ agogo 9 àṣálẹ́ ní UK Time àti agogo orílẹ̀-èdè Yorùbá tíá ọ̀rọ̀ tó gbòde tọmọdé tàgbà ló láǹfààní àti wètò yìí nítorí pé ó kún fọ́gbọ́n tó ń tòye tá a nílò lásìkò yìí gan ọ̀rọ̀ tó gbòde lórí ètò yìí bákan náà lẹ́ ọ̀ ti láǹfààní àti máa gbọ́ òkodoro ọ̀rọ̀ ohun tó ń lọ lágbàáyé ohun tó ń lọ nílẹ̀ Nàìjíríà àti ní orílẹ̀-èdè gbogbo láì fi ipò mọ́yọ̀ rárá fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́ ẹ bá ní àwọn ìbéèrè àti àmọ̀ràn kankan ẹ lè pe atọ́kùn ètò sórí +1 203 522 7894 tàbí kẹ́kàn sí +44 793 972 6080 bákan náà ní ẹ lè pe +234 706 787 2785 ọ̀rọ̀ tó gbòde a ò ní wá mìtì nínú olóríire àmín. Ìkéde yìí dé sí ti gbé látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo àpapọ̀ ẹ̀sìn ilẹ̀ Yorùbá tá a mọ̀ sí Yorùbá Nation Multifaith. Mo jẹ́ ìjẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀ ìtànṣọ́ oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo ti tọ́jú ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí wọ́n lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkọ̀ ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùà. A kí gbogbo wa pé a káàbọ̀ sí ètò tí ọ̀sẹ̀ yìí o. Àwa ẹgbẹ́ Multifaith gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé àwa ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta nílẹ̀ Yorùbá tó gbajúgbajà ẹlẹ́sìn àbáláyé àwọn Mùsùlùmí àti àwọn Kìrìsìtẹ́nì là ń péjọpọ̀ ṣe ètò ní ojoojúmọ́. Aládùúrà dẹ̀ ni wá, nǹkan tá a dẹ̀ gbé dání ó jẹ́ nǹkan tí ò wọ́pọ̀ ní gbogbo àgbáyé pé àwọn oníṣẹ̀ṣe Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì pé wọ́n ń parapọ̀ lójoojúmọ́ láti máa gba àdúrà. Ó fi hàn pé Ọlọ́run dájúdájú ó fẹ́ràn wa ní ilẹ̀ Yorùbá. So àdèrò ẹnì kọ̀ọ̀kan wa fún ètò ti àṣálẹ̀ ká farabalẹ̀ tí àsìkò bá dẹ̀ tó tí àwọn àlejò wa bá ti bá a sọ̀tàn lè ní àǹfààní láti dá sí láti béèrè ìbéèrè. Wọ́n ní kò sí kan tí àgbẹ̀ ń ṣe
tó fi ń pẹ́ lóko tàbá máa fi lu wákàtí kan ó yẹ ká parí gbogbo ètò. Mo kí gbogbo àwọn màmá wa gbogbo tó ti wà lórí ìkànnì, àwọn màmá wa Hajia Queen Ara ẹ káàbọ̀ mọ́, a kí àwọn màmá wa Ọmọnìyí, a kí ẹnjìnìá wa náà Ìyá Gbóyàjò àti àwọn màmá wa tó wà lórí Galaxy 871. Èmi ò mọ orúkọ ẹnìyẹn ṣùgbọ́n mo kí gbogbo wa pé a káàbọ̀ sórí ètò yìí. Mọ́mì wa Àbíkẹ́ Apín pẹ̀lú wọn pé láìpẹ́ láì jìnnà wọn á darapọ̀ mọ́ wa, wọn kì í sábà pẹ́ lẹ́yìn nípò ní kankan tó dá wọn dúró ni. tó lágbára Ọlọ́run àwọn á darapọ̀ mọ́ wa ká tó parí ètò náà. Àwọn àlejò wa dáadé gbé wá lè ní ọdún ni wọn kì í ṣe àìmọ̀ olóko, àwọn pẹ̀lú wọn ti darapọ̀ mọ́ wa torí pé a lè pè wọ́n lálejò mọ́. Dájúdájú àwọn ni bàbá wa Káyọ̀dé Ẹ̀mọ́lá, àwọn ni igbákejì alága ní YSDM. So akínyìnsà ẹ káàbọ̀ sórí ètò yìí. Mo dẹ̀ mọ̀ pé lẹ́ni Ọlọ́run á tún lò yín láti bá wa sọ̀rọ̀ gbogbo nǹkan tó yẹ ká mọ̀ nípa insecurity ilẹ̀ Yorùbá, ibi tí a bá ètò dé, ipa tí ìró ẹkùn àti Kajodasi tó ń kó nínú ààbò ilẹ̀ Yorùbá náà lè máa bá wa yànnàná ẹ̀. So akínyìn káàbọ̀ sà, ẹ ṣeun ìgbà gbogbo, ọ̀rọ̀ wa ò ní sún yín o. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run tó pè yín, tó pè ẹnìkọ̀ọ̀kan wa náà, á jẹ́ ká bá ìjàngbara ẹ̀ débi tó lérè. Ọlọ́run dẹ̀ máa gba ilẹ̀ wa fún wa tí í ṣe ilẹ̀ Yorùbá láìpẹ́ láì jìnnà. Tí Ọlọ́run bá dẹ̀ ṣe tán, wọn ò ní wẹ́nikẹ́ni tì láàrin wa, gbogbo ti jẹ́ ti Ọlọ́run. So láì fi àkókò ṣòfò màá kú gbé àwọn àlejò wa wọlé. So gbogbo ètò tí wọ́n ní fún wa lénìí wọ́n lè yànnàná ẹ̀ fún wa. Orúkọ tèmi ni Pastor Imosọlátújà, Brooklyn, New York òní mo fi ṣe ibùgbé. So ẹ ṣé púpọ̀, ẹ káàbọ̀ sà. So màá pa ètò náà lé àwọn àlejò wa lọ́wọ́, wọn á ké wa, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ àlàyé tá a fẹ́ ṣe fún wa. Ẹ káàbọ̀ sà, bàbá wa Káyọ̀dé Ẹ̀mọ́lá. Ẹ ṣeun bàbá wa Imosọlátújà. Mo dẹ̀ kí àwọn onílé, ìyá wa Hajia Queen, mi ò mọ̀ bí ìyá wa àbí bàbá wa Ọmọnìyí àti ẹnjìníà wa Ìyá Gbóyàjò. Mo tún kí àwọn aráalé, mo kí màmá wa Àbíkẹ́ Apín pẹ̀lú àti bàbá wa Bàmẹ́tò. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú wọn níbikíbi tán bá wà. Ọ̀rọ̀ talẹ́ yìí, ọ̀rọ̀ insecurity ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá, gbogbo wa la rí bó ṣe ń lọ, àmọ́ ṣe ló wá dàbẹ́ ni pé Yorùbá ò kí ń kíyèsí ni. Ṣe ló dàbẹ́ ni pé Yorùbá ò kí ń kíyèsí. Torí tá a bá rántí, ẹ má bínú, ẹ fún mi ní 1 second. So ẹ má bínú o. So tẹ bá 2020 ni ọ̀gbẹ́ni Mèláfíà ó jáde tó sọ pé nǹkan táwọn ará kíní burúkú yìí tán ní fún wa ó pọ̀ tí kò ń ṣe kékeré. Ó ní àkọ́kọ́ ná, wọ́n á kọ́kọ́ gba gbogbo inú igbó wa. Wọ́n bá ti gba gbogbo inú igbó wa, then they will be emboldened to start entering the town. Wọ́n á bẹ̀rẹ̀ sí ń pa ọba, wọ́n á bẹ̀rẹ̀ sí ń pa ìjòyè, and they will start kidnapping and killing the people. So wọ́n ti gba inú igbó, wọ́n ti pa ọba,
wọ́n dẹ̀ ti wọ àárín ìlú. Now ẹni tó bá ní ọkàn wà mí ti gbé to do it for you. Ẹni tó bá ní ọkàn ló lè kúrò láti Ìbàdàn pé òun lọ sí Èkó. Ẹni tó bá ní ọkàn. Mo ìrántí as far back as 2004, 2007, 2008, 2009 tí mo ń lọ sí school ní Àkúrẹ́. Tí n bá fẹ́ lọ sí Èkó, tí 4 ò bá lù mi ò ń gbéra l'Àkúrẹ́. A tó bí 10, 11 kí n tó délé l'Èkó. Torí mo máa ń fẹ́ pé tá bá ti délé, ó dàárọ̀ ọjọ́ kejì káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń béèrè pé ńgbà wo lẹ dé? Mo ti wálé láti ijọ́ bí mélòó kan. But wọ́n bíyàn dá ó gbéra ní Ìbàdàn ní 5 o'clock. Èmi ti gbéra ní Ìbàdàn ní 10, 11 o'clock rí pé mò ń lọ sí Èkó. Mo dé Èkó ní 1 o'clock, ní 2 o'clock. But láyé ìsìn, wọ́n bíyàn kankan dá pé ó fẹ́ gbéra pé òun lọ sí pé ó fẹ́ kúrò nílé 5 o'clock wá lù. Èmi ò rí rí. And most of us la wà nílùú òyìnbó tọ́lọ́ ń ṣàǹfààní fún wa. Èmi ti gbéra kúrò nílé ní Wales níbí ní 11 o'clock lóru pé mo lọ sí London. And I got to London about maybe 5 or 6 o'clock in the morning. So the first job of a government is to provide security. Security should not be the purview of the ordinary person. Àmọ́ gbogbo wa la rí nǹkan tó ń ṣẹlẹ̀. Nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ nílẹ̀ wa kò ju greediness àwọn tó ń pera wọn ní politician. It is A, greediness, and B, wickedness. Because bí ilẹ̀ Yorùbá bá máa parun kò sí èyí tó kàn wọ́n. The only thing they are after is their A, political ambition, and B, what they can get from it. So ipò yẹn ò kí ń tó wọn. Even ààrẹ tó wà ń bẹ̀ lẹ́nu ó ti jẹ senator rí, ó ti jẹ 2-time governor rí, ó ti ṣe godfather Lagos State, ó ṣe godfather nearly the whole of Southwest, títí dé Edo and so many places. Ṣùgbọ́n ó ní dandan èmi ló kàn mo láti di president. So it's not about the welfare of the people. It is about what they can get for themselves and for their cronies. It is about that power, that drive to always be in power. No motivate you into what they are doing. It is not, okay, I want to go and become the president. And when I become the president, this and this and this and this is what I will do. Fún àkíyèsí, 60 years after, more than 60 years, tí Bàbá Awólọ́wọ̀ ti jẹ premier between 1952, wọ́n ṣe election ní 1951, 1952 wọ́n ṣe election up until 1959. So a period of 8-9 years, wọ́n tó lọ sí Federal House of Assembly. Ó wá di pé over 60 years, nǹkan tí bàbá yẹn ti ṣe sẹ́yìn láyé ń tọ́ka sí pé Bàbá Awólọ́wọ̀ build Cocoa House, Bàbá Awólọ́wọ̀ build eléyìí, Bàbá Awólọ́wọ̀ build eléyìí. Battle stadium, television. Ó build television, free health education, free kini kòkó ni. Then a dẹ̀ ní àwọn governor tá a lè tọ́ka sí pé nǹkan tí àwọn governor ṣe lélẹ̀. Tá a lè tọ́ka sí pé, and most of them they've been governor for 8 years. They've been senators for eternity.
Even president Gonsin, they talk as if this is what this president stands for to achieve. But okay, when I leave the presidency, may I do 4 years in you, may I do 8 years in you, what will Tinubu be remembered for? We don't know. And there's still time, but there's no time again. So, 2020 ni Meliafia ló ti pe àkíyèsí wa that gbogbo ìgbà táwa fi ṣe lockdown, these people are moving weapons and ammunitions. They are moving it up and down for jihad. Àdákẹ́ àsọ̀rọ̀ torí kò tí délé mi, kò tí dé yàrá mi, kò kàn mí. Yorùbá nìyẹn fún yín. Kò tí kan ará lé mi, kò tí kan ẹbí mi, kò kàn mí. Now, ó wá bẹ̀rẹ̀ sí ń kidnap àwọn èèyàn. Wọ́n lọ sí church, ká tiẹ̀ yọ àwọn ká yọ tàwọn ọba. Wọ́n lọ sí church ní Kwara State, wọ́n kidnap àwọn èèyàn. Tí gbogbo àgbáyé rí, president America rí, everybody rí. Wọ́n dẹ̀ decide pé if that is the case, àwọn bọ̀ wá bomb Nigeria. Trump wá because of that kidnap in Kwara State ló ṣẹlẹ̀ ní September last year. Wọ́n bẹ̀rẹ̀ sí kidnap àwọn èèyàn. Wọ́n wá lọ sí school, wọ́n kidnap àwọn èèyàn. Then wọ́n tún lọ sí school ní May 15 ní Ògbómọ̀ṣọ́, wọ́n kidnap àwọn èèyàn. Now, ẹ jẹ́ ká wá wo àwọn ìlú tó jẹ́ pé tó bá kidnap ẹnìkan, kì í ṣe pé bí àwọn kidnap èèyàn púpọ̀, tó bá kidnap ẹnìkan àbí méjì ní ìlú òyìnbó, gbogbo ọlọ́pàá ló máa wọ́n fẹ́ jìnnìjìnnì á fẹ́ bo area yẹn. Helicopter ló máa bẹ̀rẹ̀ sí lọ tó máa search gbogbo plate number everything tó fi ṣe kí ni lọ́ máa search. Eléyìí wọ́n wá kidnap odidi school wọ́n wá gbé wọn lọ sínú igbó. Ẹ sọ fún mi, ṣé a ní drone tó lè fi search gbogbo environment yẹn ni? Tá a bá tiẹ̀ ní drone, America has a satellite that scan the earth, gbogbo àgbáyé, every 4 hours. Ṣé a lè lọ ra satellite data ká pinpoint pé ibi báyìí làwọn ọmọ yẹn wà? From May 15, ayọ̀ June àti wọ July, almost 60 days. Tó bá jẹ́ ọmọ àwọn politician yẹn lọ kidnap, would they still be in that situation? Ó show pé these people have no plan for us. Wọ́n bá pa gbogbo ilẹ̀ Yorùbá mu, kò sí èyí tó kàn wọ́n. The only thing tó kàn wọ́n in the next election. And not that they are going for that election for what they will use to benefit the Yoruba people. Nǹkan tó máa fi benefit ara wọn ni wọ́n wá, which is a shame. Now, recently, Governor of your state, ó jáde, ó lóun ṣe fídíò pé olóyè ò gbọ́dọ̀ wọ inú igbó. Ẹ jẹ́ ká bẹ̀ governor àti kí ni update yẹ, the security men are working tirelessly. Kí ni tirelessly, kí ni update? Wọ́n bá kidnap àwọn èèyàn ní ìlú òyìnbó every day ló máa fún wa ní update every minute by minute. Mo wà lù yìí ní 2015 tó kidnap tó lọ pa àwọn èèyàn ní France ní 2015 Charlie Hebdo. Gbogbo àgbáyé ló gbé every time ló fún wa ní update gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pé okay báyìí ni o, báyìí ni o, this is this o, this is. Mákindé ò fún wa ní update. The only thing you are now saying is kọ́ máa lé àwọn ẹni yẹn. Ó show pé our governors are not only they are not only involved, they are complicit in what is happening. Àwọn governors yẹn wọ́n lọ́wọ́ sí ìyà tó ń jẹ wá. Wọ́n lọ́wọ́ sí ìyà tó ń jẹ wá ní ilẹ̀ Yorùbá.
we have to know pé stage tá dé nsìn o, stage tá wà nsìn o, it is all man for himself. If we have any opportunity to save the Yoruba land, if we have any opportunity to save the Yoruba land, aláti mọ̀ nsìn pé this is all man for himself. And kí la láti ṣe, nǹkan tá máa ṣe ò pọ̀ rárá. Àkọ́kọ́ náà, bàbá wa Chief Sunday Igboho wọ́n bẹ̀rẹ̀ ìrò ẹkùn. Gbogbo wa la dẹ̀ rí iṣẹ́ tí ìrò ẹkùn ń ṣe nínú igbó wa. We have to support him. Tónílé tàlejò, àwa táwa nílé lóko lẹ́yìn odi, everywhere we must put our 100% support for him. And bó dẹ̀ ṣe ń lọ, aláti máa encourage ẹ̀ lójoojúmọ́, both prayerfully, both financially, both spiritually, and everything we can use to support them. Pé gbogbo bó ṣe ń lọ, k'Ọlọ́run máa ṣọ́ wọn lọ, kó máa ṣọ́ wọn bọ̀. And gbogbo àwọn èèyàn wa káàkiri ilẹ̀ Yorùbá that have one thing or the other to do with security ládùúgbò wọn. Torí ìgbà tá a bẹ̀rẹ̀ Yorùbá nation, púpọ̀ náà àwọn èèyàn wa ló jáde pé security because security ló jẹ wá lógún. Máa fẹ́ káwọn náà jáde nsìn ládùúgbò wọn, àwọn tó bá lè pe whichever thing tó bá lè lò. Àwọn tó wá sí Ìdànrè ńgbà kan tó ń daran wá, tó ń fògùn lé wọn, gbogbo àwọn oníṣẹ̀ṣe o, babaláwo, anything, aládùúrà, aláàfáà, gbogbo nǹkan tá a bá ní ká gbé jáde ká fi bá àwọn people yìí jà. Ká sọ fún wọn pé ilẹ̀ Yorùbá is not for them. It's not for them. Then Kajodasi tá a tún ní ká gbé sílẹ̀, kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. But nǹkan tá a ní káwọn èèyàn mọ̀ ni pé ètò security yìí gbogbo wa ló kàn, a dẹ̀ gbúdọ̀ dá sí. Àtọba, ẹ pé àwọn báàlú yín, ẹ pé àwọn baálẹ̀ ìlú yín, ẹ pé àwọn opinion leaders ìlú yín, ẹ pé gbogbo wọn jọ pé báwo lẹ ṣe máa ṣe ètò security lágbègbè yín. Fún àpẹẹrẹ, ìgbà tèmi wà l'Ékòó, this is one thing. Àwọn tó ń gbé l'estate, they are very fortunate pé there are some form of security for them. But ìgbà tèmi ń gbé l'Ékòó, a máa ń pè nǹkan ní landlord association. Àwọn landlord association yẹn, ó ní oye tó máa ń dá lóṣooṣù. Ó ní oye tó máa ń dá lóṣooṣù. Àwọn tó bá jẹ́ pé bóyá street òpópónà, wọ́n lè sọ pé okay, gbogbo ẹ̀yin tẹ́ wà ní street yìí, 100 ilé ló wà ní street yẹn, iye báyìí lẹ́ máa san. Ìmí wọ́n lè allocate resources yẹn pé gate la máa fi ṣe sí wájú ilé wa, táwọn àmọ́ bàbá dé lóru, then wọ́n máa lè tètè wọlé. Ìmí máa ní ọlọ́dẹ ló máa gbà tó máa ṣọ́ street wọn. Ìmí tó lè ṣe kinní, wọ́n á gba enough ọlọ́dẹ tó máa ṣe vigilante. So gbogbo bí olóyè ṣe ń jáde síta táwọn ẹrù ẹkùn, àkọ́kọ́ náà aláti support ẹrù ẹkùn to make sure it works, because wọn ò fẹ́ kó ṣiṣẹ́, especially àwọn ìjọba mùjẹ̀mùjẹ̀ tá a ní, wọn ò fẹ́ kó ṣiṣẹ́. Aláti support olóyè pé this project of security tó gbé dání o, we must support it wholeheartedly, can make sure pé it works. A dẹ̀ láti encourage àwọn ìlú wa that káwọn èèyàn, they should be ready to join these security forces. This is the time tí our able-bodied young men and women who are capable wọ́n jáde síta and volunteer themselves, both for their immediate environment
and for the whole of Yorubaland. So nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ọwọ́ wa ló wà o, because tá a bá wò ó ojoojúmọ́ ni Dangote fi trailer kó wọn wá. They are not coming to come and see how beautiful the streets of Lagos are. They are not coming to see how beautiful the streets of Ibadan are. These are invading forces. And we have to start láti dé stage tó jẹ́ pé gbogbo bí trailer wọn bá ṣe ń bọ̀ àti Ìlọrin láti máa stop ẹ̀. Bó ṣe iná la máa jù sí wọn. But we need to get to a stage that a máa láti ready. And we need enough people. Olóyè ti lọ àwọn need 50,000 people is capable, and I know we will get more than 50,000 people. I know, I am very certain we will get more than 50,000 people to must sign up and get proper training and get proper kits and proper equipment. Because even 50,000 years ago, Nika, iṣẹ́ tó wà ńlẹ̀. 50,000 years Nika, iṣẹ́ tó wà ńlẹ̀. But we must be ready to flush these people out. I know 2027 is coming. The politicians don't care monkeys about whatever happened to anybody. But ọwọ́ ara wa ló wà to be able to defend our land. And this time around, we must do the job clinically, finish it, and get our nation out of this nonsense. Don't be in Nigeria. Ẹ ṣé gan. Ẹ ṣé gan sà, pẹ̀lú gbogbo àwọn àlàyé tẹ́ ẹ ṣe fún wa ó yé wa yékéyéké. Kí n tó ṣí àǹfààní sílẹ̀ fún gbogbo àwọn èèyàn tó wà nílé tó bá ní ìbéèrè, ẹ jọ̀ọ́ sà, nígbà tó jẹ́ pé gómìnà olóyè kó jẹ́ chief security officer in the state, ṣùgbọ́n nísìsiyìí tó jẹ́ pé one of the governor nílẹ̀ Yorùbá gan tó jẹ́ pé òun gan ṣé a lè sọ pé òun gan ló wà ní ṣáàjì àwọn ọmọ tán gbé lọ ni, torí òun gan sì pẹ̀lú gbogbo behaviour ẹ̀ ẹni tó fẹ́ gba àwọn tán gbé sílẹ̀ ó ní kò gbúdọ̀ wọnú igbó ní ìsìnkú àwọn tó ṣòfin lóríṣiríṣi. So ṣé òun nísìnyí a lè ká sí terrorist ni àbí kí ni ká pè é, ṣé Fúlàní lòun ni àbírú position gan lòun wà, dẹ́ẹ́ kí la lè ṣe láti. By their fruits you shall know them. Bẹ́ẹ̀ ni. And by their fruits you shall know them. Tẹ́ bá ń wá apple, tẹ́ kàn ṣàdédé wá rí apple nílẹ̀, you know that the apple tree is not far. Tẹ́ bá ń wá orange, tẹ́ dẹ̀ ṣàdédé rí orange tó pọ̀ nílẹ̀. Bẹ́ẹ̀ ni di mango. You know that it is not far. So tí gómìnà tó yẹ kó protect aráàlú tó bá jáde síta tó sọ irú nǹkan tí Ṣèyí Mákindé sọ, a ní ìdá tí wá terrorist lọ síwájú mọ́. It shows that Ṣèyí Mákindé and the rest of the Yoruba governors are the terrorists. They are the number one terrorists we all need to deal with. Àwọn gangan ni terrorists tó ń terrorize ilé ayé wa. Àwọn wọn gangan ni agbésùmọ̀mí tó ń gbé àwọn tó máa kidnap wa, àwa àtàwọn ọmọ wa. And if we don't stand up now and do anything, and that is why we must continue to encourage Sunday Igboho. And that is why we must tell Ṣèyí Mákindé pé Ṣèyí Mákindé ò ní right láti sọ pé anybody cannot go and save those people. Because ṣé ọmọ Ṣèyí wà lára àwọn tó kidnap ni? Àbí family ẹ̀. Kò sọ́mọ ẹ̀, kò sí ẹbí ẹ̀, kò sí ará ẹ̀. So he will not care. So for him to come out and make such statements, it shows that Ṣèyí Mákindé is complicit in the kidnap of those children. He's very complicit. I have nothing more to say. If I stand with Ṣèyí Mákindé today, I will tell him that Ṣèyí Mákindé, go and bring those children from where you have kept them. Ẹ ṣé gan sà, ẹ jẹ́ kí n fún àwọn èèyàn wa láàyè tó bá ní ìbéèrè kan tàbí òmíràn àbí àlàyé tó ń fẹ́ ṣe fún wa. So ẹ jọ̀ọ́ ẹnikẹ́ni tó bá ní nǹkan láti sọ ẹ lè gbóhùn sókè, so kẹ́ béèrè àwọn ìbéèrè yín. Ẹ ṣé púpọ̀ mọ́, ẹ ṣé sàn. Mi mọ̀ bóyá rí náà àwọn èèyàn tó fẹ́ sọ̀rọ̀, ẹ unmute ara yín kẹ́ gbóhùn sókè.
mami ní lọ́lá mami Queen Ara ta ló ní sọ mami ọmọ nìyí ta ló fẹ́ dá sí ètò yìí tó mi ò rọ́wọ́ lókè o tó ẹ gbóhùn sókè. wẹ́ tí o bá sẹ́ni tó sọ̀rọ̀ sà bí ìkàṣe rí nísìn jáde ti mọ̀ pé irú ẹ̀ tó jẹ́ gómìnà Ọ̀yọ́ state tó gbérù ìṣiṣẹ́ tó gbé yìí kí làwọn yẹn wá lè ṣe láti dẹ́kun ẹ̀ bí àwọn obìnrin ni o bí àwọn young men ni àwọn young boys ni o àwọn ọ̀dọ́ kí náà lè ṣe láti dẹ́kun ẹ̀ pé a ti rí ìwà ìbàjẹ́ tó kù o a ti rí ọ̀rọ̀ tó ń sọ kí la lè ṣe because nísìnyí báyìí ó tún plan pé ó fẹ́ bóyá ó fẹ́ di president ló fẹ́ ṣe ṣé àwọn yẹn máa tún dìde láti lọ dìbò fún ni àbí kí la lè ṣe láti gbára wa kó lọ́wọ́ ẹ̀sán ẹ ṣe. mi ò mọ platform tó ti fẹ́ jáde àti di president èmi ò rò pé Ṣèyí Mákindé tẹ̀lé rí senator jẹ dípò pé ó fẹ́ lọ di president. What they do ni pé is looking for leverage and looking for the next political appointment. The maximum he can do is to be a governor for 8 years. After 8 years, his political career in Oyo State. I think this is a second time, sir. Then, so after 2027, his political career as a governor is finished. Ó wá lè lọ sí Senate, tó bá tètè ra fọ́ọ̀mù Senate. But to say he wants to go for president, it is in his widest grave. Ẹ jẹ́ ká wò, what are his chances? If we are even talking politically, Ṣèyí Mákindé is in PDP. Ní Yorubaland, how many states are PDP? Oyo State and Osun State. Those are the only PDP states. Them are in Yorubaland. How many state governor ní PDP? Ní North, maybe 1 or 2. In South. So Ṣèyí Mákindé knows that everything he's doing is just a caricature event. But in politics, you never can tell. Anything can happen. APC can have a scandal that can destroy them, and but that is politics. But we never can tell what will happen. So there is no chance for him on earth to be a president. There's no chance on earth or whatever. But what he's doing is he's preparing for his departure. Governor, what next? Despite the fact that he has failed woefully in Oyo State, because me only talk, I see one of the programs, Isheni Oyo State. I can't. If you go, their taxi is the most. Not that you can say, oh, Sheba, about school, about nothing. There's nothing primarily you can point out. So, Toba president, it will be foolish people who are the buffoon. But other than that, I don't think he has any chance politically. Yes, sir. Mami. Haji Ekun ara mo rọ́wọ́ yín lókè mọ́ ẹ dá sọ̀rọ̀ yín. Bẹ́ẹ̀ni mo kí gbogbo ilé mo kí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa ní gbogbo àgbáyé, mo kí àwọn ọmọ Yorùbá, mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire, mo wá kí bàbá wa tí wọ́n bá coordinate yìí lálẹ́ yìí, tí wọ́n bá coordinate ètò yìí láyé, bàbá wa Pastor Látùjà, mo kí yín sà, ẹ kú iṣẹ́ ìlú. Mo wá kí bàbá wa náà tí wọ́n jẹ́ tí a gbà ní àlejò tí wọn kì í ṣe àlejò wa, bàbá wa tó jẹ́ deputy chairman ní YSDM, mo kí yín, ẹ kú gbogbo ìgbà, ẹ kú ọ̀rọ̀ ìlú. Ọlọ́run á pín yín lérè ẹ̀, ojú òde ní tì yín. Tó ọ̀rọ̀ Ṣèyí Mákindé màá kọ́kọ́ dá sí díẹ̀, màá wá béèrè question lọ́wọ́ bàbá wa. Ọ̀rọ̀ Ṣèyí Mákindé ó ń tanra ẹ̀ jẹ ni. Gbogbo nǹkan tó rò pé òun fẹ́ ṣe, ó fẹ́ ṣe bí Tinubu ṣe ṣe nígbà yẹn tó fẹ́ jẹ́ godfather ni, but kò ń ṣe bí Tinubu ṣe gbé lòun ṣe gbé yẹn. That's number 1. Number 2, Ṣèyí Mákindé jẹ́ èèyàn tó jẹ́ wípé
gbogbo olóore tí wọ́n bá tó dúró tì í tí wọ́n gbé débi tó dé ló ti fojú wọn gúngi. That's number 2. Ṣèyí Mákindé tún jẹ́ ìkà ènìyàn because tí Fáyọ̀ṣe ò bá jáde kó sọ wípé federal government fún Ṣèyí Mákindé ní 50 billion kó fún àwọn tí àwọn ará Bódìjà tí bomb blast tí ó ṣe nílẹ̀ tó bà ilé wọn jẹ́. Ṣèyí Mákindé ò ní jáde láti sọ, wọ́n tún sọ tán. Ó tún sọ pé 30 billion ni wọ́n fọ̀hún. Àti 30 billion àti 1 billion Ṣèyí Mákindé ò fún ẹnìkankan ní owó, ó kó sí àpò. Ẹlẹ́dàá àwọn tí ó kú nínú ibẹ̀ yẹn àti ajé ilé àwọn tí ó bàjẹ́ àbí Ṣèyí Mákindé. That's number 1 lọ́rọ̀ Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé ó ní ìgboyà. Ó ò ṣe nǹkan kan ní Ọ̀yọ́ state security ẹwùjọ́ tí wọ́n ti kó àwọn ọmọ lọ, tí wọ́n ti kó ọmọ jáde. Ó ò ṣe nǹkan kan. Ó ò fún wa ní any update. Ẹni tí ó tún wá ń gbà wọ́n sílẹ̀, ó tún sọ wípé pẹ́pẹ́ sí o, kó má wọnú igbó lọ number 1, kó dẹ̀ má lọ harass àwọn apààyàn tó ń pààyàn, kí wọ́n dẹ̀ má lọ sọ pé kẹ́nìkankan kúrò nílùú. Ọwọ́n wo àwọn tí wọ́n ní ráì láti wà nínú igbó. Mo láǹfààní láti sọ fún pé Ṣèyí Mákindé ní nǹkan tó ń bò mọ́lẹ̀ nínú igbó tó ní kí Sunday Igboho má wọ̀ yẹn. Ó ní nǹkan tó ń bò mọ́lẹ̀. Oríṣiríṣi nǹkan ni wọ́n ròyìn pé ó wà nínú igbó yẹn. Ṣé àwọn Chinese la máa sọ ni? Àbí àwọn tí wọ́n jẹ́ pé wọ́n ń wakùsà nínú igbó yẹn tó dẹ̀ mọ̀ nípa ẹ̀. Ẹlẹ́dàá gbogbo ọmọ Yorùbá àti àwọn tí wọ́n ti pa sínú àwọn igbó yẹn á bí Ṣèyí Mákindé. Now, ó wá sọ wípé kí wọ́n má lọ síbẹ̀, kí wọ́n má ṣàmọ̀ pé ó kọ́kọ́ sọ pé kọ́fì wà fún nínú ìgboro ni from 8 to 4 o'clock. Ṣé àwọn òṣìṣẹ́ ò ní lọ síbi iṣẹ́? Ó rí pé yẹn ò mú ló fi wá jáde ló ní ọkàn ló láti máa sọ wípé kí wọ́n má lọ síbẹ̀ yẹn mọ́. Ó ò ní jẹ́ kẹ́ni tó máa ṣe. Ó ní liver gan-an. Mi ò dẹ̀ mọ orú èèyàn. Ẹ wo Ṣèyí Mákindé lójú, ẹ wò pé ẹni tó tutù, ẹni tó dáa ni. Òun ló ṣe máa ń sọ pé ọmọ Yorùbá máa sọ pé tí igbá bá ṣe é ṣí, tí inú bá ṣe é ṣí bí igbá, àkéèké àti ejò àti nǹkan olóró ló máa wà nínú Ṣèyí Mákindé tó rò nífẹ̀ẹ́ aráàlú o. Ẹ wò bá tí wọ́n kó àwọn ọmọ Adélabú. Ọmọ Adélabú, Sunday Igboho ló ṣiṣẹ́ yẹn kó tó rí àwọn boys yẹn kó. Àwọn ọlọ́pàá bò mọ́lẹ̀. Wọn ò jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé òun ló ṣiṣẹ́ yẹn. Síbẹ̀síbẹ̀ náà, wọ́n rán ọmọ yẹn kó jáde. Ẹ jọ kí ló sọ fún? Olóòmọ bí wọ́n ṣe wá sílé Sunday Igboho ní July 1st 5 years ago. Eléyìí fi wọn wípé ó mọ̀ dáadáa bó ṣe wá sílé Sunday Igboho ń gbà yẹn. Ẹlẹ́dàá gbogbo ọmọ Yorùbá tó kú sí ìrìn àjò yẹn àti Ṣèyí Mákindé. Because nǹkan tó ṣe fún ọmọ Yorùbá, ọba tó ṣe kíni tó jẹ tìlú tòrò, orúkọ ò ní parẹ́. Èyí tó tún jẹ tìlú tòrò bó ṣe bí tiẹ̀ yìí, orúkọ ò ní parẹ́. Ẹ jẹ́ kí n gbé yín lọ sí ìgbà tí wàhálà ṣẹlẹ̀ nínú ọjà Ṣàṣà market lọ́jọ́ sí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí wọ́n ń sọ wípé káwọn Fúlàní máa lọ ní. Àwọn kàbá yìí wọ́n tó 5-6 wọ́n wá sí Ọ̀yọ́, wọ́n wá bá Ṣèyí Mákindé. Wọ́n wọlé ní àgbọ̀n nǹkan tó sọ, wọ́n tilẹ̀kùn ní àgbọ̀n nǹkan tí wọ́n sọ nínú ilé. Ṣé bá aráàlú ló wá bá sọ̀rọ̀? Wọ́n wá bá Ṣèyí Mákindé sọ̀rọ̀. Kí ni wọ́n sọ? Ṣèyí Mákindé ò sọ nǹkan kan tí kinní ẹ̀ tún fi rọlẹ̀. Ìwọ nìyẹn Ọlọ́run ọba nìyẹn Ṣèyí Mákindé o. Gbogbo ẹ̀jọ́ wọn aláìṣẹ̀ á máa ké lórí ẹ̀. Bàbá wa Káyọ̀dé Ẹ̀mọ̀là, kí n tó béèrè question, ẹ jẹ́ kí n tiẹ̀ fi yẹn sí. Bàbá Káyọ̀dé Ẹ̀mọ̀là, question tí mo fẹ́ bi yín léèrè nísìnyí ni pé as YSDM, mo rántí wípé ní nǹkan bíi few months ago kí bàbá wa tó kúrò ní US, ẹ gbéra yìí náà ẹ lọ ṣe summit kan ní US bí President Donald Trump bó ṣe máa gbà wá, bó ṣe máa fún wa ní support àbí tó ṣe máa assist wa.
láti fún àwọn bandit àbí àwọn terrorist ni àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn àmọ́ outcome ẹ̀ ṣé wọ́n sì ń tẹ̀síwájú lórí ẹ̀ ṣé wọ́n sì fẹ́ assist Nàìjíríà kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan because I'm gbọ́ nísìnyí pé wọ́n ti kó ọ̀wọ́n kí ló ṣe ń pè wọ́n ti move ẹ̀ kúrò pátákó wọn ẹ kí lẹ wí ṣe ìyá mi ẹ ṣe ẹ bá wa tàn mọ́lẹ̀ síbẹ̀ yẹn sà kí gbogbo ẹ ọmọ ṣe Yorùbá gbọ́. Sherry, last year September I was in the US and we had a lobbyist at that last year September yẹn lọ kidnap àwọn èèyàn ní Ọ̀yọ́ Kwara State nínú church CAC kódà lọ sí after that event a lọ ta interview àwọn people yẹn a gba video ta send ẹ sí White House only they saw all those things because we went covertly and did a lot of underground work so lẹ́yìn ìgbà yẹn a tún ṣe meeting pẹ̀lú àwọn White House executives tó dẹ̀ bèrè lọ́wọ́ wa pé kí ni a fẹ́ a sọ fún wọn pé tí Nàìjíríà ò bá pín because they were not interested in the breakup of Nigeria àwa dẹ̀ sọ fún wọn pé tí ẹ bá fẹ́ kí ìlú yẹn tòrò àfi tó bá pín ni unfortunately for us ẹ mọ̀ pé ìjọba là ń bá jà kò dẹ̀ sẹ́ni tó lè lágbára tó ìjọba when we are still scraping and scrapping for thousands and whatever to get our message before we said Jack Robinson Tinubu àti camp ẹ̀ wọ́n ti kọ́kọ́ gbé $9 million sílẹ̀ ẹ dẹ̀ mọ̀ pé politicians it doesn't matter where they are bóyá UK ni o bóyá US ni o once they hear that money they know how to bury case ọ̀rọ̀ ní football tó ṣẹlẹ̀ some few days ago in the history of football àgbọ̀ rí pé wọ́n fún yàn red card ó dẹ̀ play next match but anything is possible but the unfortunate thing tó bá wa ni pé the Americans they came with good intentions but ṣe mọ̀ pé outsider ni wọ́n and as outsider sometimes when you see things going on in a place two fighting ẹjẹ fi sí ọ̀rọ̀ two fighting délé tí ọkọ àti ìyàwó ń jà ìjọ tẹ́lẹ̀ fẹ́ lọ parí ìjà bí ọkọ ti lọ bẹ̀ ìyàwó pé máa sọ pé à ń jà o mi ò ní fọwọ́ kàn ẹ́ mọ́ gbogbo ilé ò ní ṣẹlẹ̀ mọ́ nígbà tí ará àta bá dé tí ọkọ ti ṣèwà tútù tí ìyàwó dẹ̀ ti sọ pé a ti parí ìjà ẹni tó ń bọ̀ wá dájọ́ ṣe ló máa sọ pé ìjà ti tán o ogun ti tán ẹ jẹ́ ká máa lọ nothing to see but all what is happening with regards Trump and Tinubu that is what you call money politics because ẹ má gbàgbé pé Donald Trump ó lọ sí Venezuela at the beginning of the year tó kidnap president Venezuela wá sí US and that was a success for them and in the same vein they thought they can do the same thing in Iran but wọ́n lọ sí Iran because of the vastness of the land and a lot of things it didn't work out as they planned it because the plan I told people I said the plan was Venezuela, Iran and Nigeria and because Iran did not go as planned torí wọ́n ti rò pé they will finish Iran as quickly as possible and then come down to Nigeria so when Iran did not go as planned the next thing for them was to abandon every other thing and go back to America so at the more Donald Trump the way he behaves he wins he doesn't win he declares victory and he goes even Iran pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe and they could not beat Iran he still came out and say they've declared victory we bombed them we won that's what they understand America dẹ̀ ti ju bọ́ǹbù sí Nigeria they've put bombs in Nigeria
but nǹkan tèmi fẹ́ sọ ni pé we have solid support internationally, globally for our project and for gbogbo nǹkan tá à ń ṣe. We have solid support internationally. Stage tá a dé nsìn is to encourage our people to join one security network or the other, to equip themselves and get ready, because ìyẹn gangan ni most of the things tó ń ṣẹlẹ̀. There are so many things that are happening that I cannot say out here, because apart from the US, there are some countries that ti bá sọ̀rọ̀ tá a dẹ̀ gbọ́dọ̀ sọ síta, and that they are ready to help us. So nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn ní ikú ń dẹ dẹ̀dẹ̀rẹ̀ ń dẹ́kù. So wọ́n lè rò pé wọ́n fẹ́ pa wá, but ibi tọ́lọ́run máa gbà yọ kò ní yé wọn. Fún àpẹẹrẹ, look at South Africa, apartheid, àwọn blacks yẹn, they imprison Mandela, they imprison a lot of the people. Before you know it, the US and UK, France, all those people, they could not help. A little Nigeria no help South Africa in those days during their apartheid regime. So it might be a tiny country. Before this World Cup, not many people know more Cape Verde. They are not up to 500,000 in not many people know them. So it might be one small country, come and have all the resources you need and go and use it. Quite a few things, Tongbe, restructuring, regionalism, 6 region, and this. Only our Kokota proposed for our Americans, because we told them, said, after back in Nigeria, so in their wisdom, they suggest Nigeria should be shared into 6 or 7 countries. They are long we 6 regions, everybody operate like a country. But we are watching it. And because election is close, Oman sọ pé àwọn Yoruba nation ló wá bá nǹkan jẹ́. So we are not letting down our guard. That I will let you know. But there are a lot of things tí mi ò ní lè sọ sáfẹ́fẹ́. But in terms of whether we are ready or ever ready, what we know is that our resolve is that Tinubu will be the last president of Nigeria. Bóyá ó ṣe 2027 no, bóyá kò ṣe 2027 no, Tinubu will be the last president of Nigeria. That we can assure both the Northerners, the Yorubas, and anybody who cares to know. Ẹ ṣé gan. Ẹ ṣeun sá fún gbogbo àwọn àlàyé tí ẹ ti ṣe. Màá kí mọ́mì wa Àbíkẹ́ pé wọ́n káàbọ̀ sórí ètò. Ẹni bá omi ìṣàwọ̀ náà ó sì wọ́n bó oúnjẹ. Ẹ káàbọ̀ mọ́. Àtẹ̀bà sí ẹni tó tún ní question. Yes ma'am. Ẹ ṣé o, àlejò wa dádì wa ẹ mọ̀lá, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ẹ má bínú, iná wa ló switch off ní UK tí wọ́n bá wa ṣẹ̀ṣẹ̀ rectify ìyẹn ni. So orí gbogbo miss call àwọn èèyàn wa, ẹ ṣé tí a pè yín tí a jẹ́ wa, Ọlọ́run Elédùmarè á máa jẹ yín náà, ọ̀pọ̀ náà tẹ́ gbé lọ́wọ́ lórí Yorùbá nation, tilẹ̀ Yorùbá, Ọlọ́run á ràn wá lọ́wọ́, àdúrà wa gbà, ilẹ̀ wa ò ní parẹ́, èdè wa náà ò ní parẹ́, àṣà wa náà ò ní parẹ́. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ béèrè ti lọ sómi tó ní fọwọ́ago sẹ́yìn, bó bá tún ṣe jẹ́, a máa tún kàn sí yín. Ẹ ṣé gan ni, Bàbá Ọlátúnjà, ẹ ṣé ẹ kú ètò, bó bá tún yù sà, ẹ ṣeun. Ẹ ṣé. Yes, lẹ́ẹ̀kan sí a kí àlejò wa pé ẹ ṣé púpọ̀ sátá pè yín torí àní fẹ́ dá yín lágara púpọ̀. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló wà níwájú yín. Bẹ́ẹ̀ ká tó lọ nísìnyí báyìí ṣé assurance wà fún àwa tó wà ní diaspora tá bá lọ lé nísìnyí ṣé security wà fún wa. A mọ̀ pé ọwọ́ Ọlọ́run ni gbogbo nǹkan wà náà pẹ̀lú gbogbo ohun tí èrò ẹkùn ṣe lọ́wọ́lọ́wọ́ sì mọ̀ pé gbogbo state òní wọ́n ń kárí ẹ̀ bẹ́ẹ̀ zẹ́ ní assurance fún àti tó bá travel lọlé nísìnyí tẹ̀rù òfin ní bà wọ́n mọ́.
so kí ni a lè ṣe nípa ẹni. Assurance wà but nǹkan tí mo tún máa sọ ni pé tá a bá ń lọlé tá a dẹ̀ mọ̀ pé we would move one place or another. My advice would be get a private security. Tẹ́ bá kàn sí wa, we can introduce you to people who would help with providing security 24/7. ṣé ẹ ní àwọn securities àtàndí train tí ẹ bá lọ láti bí tí ẹ lè bẹ́ẹ̀ yẹn máa sanwó fún wọn ní o. Some are retired military officers, some are private security officers. Don't they need experience in all those things, and they have their license to be able to carry firearm, to be able to protect you. I wouldn't advise anybody to go home now. Come and need security 24/7. Even if you, it is not going to be as expensive as you think. It's not going to be as expensive as you think, but you can't be too careful. You can't be too careful. So, but security, but you just have to be proactive. Even Fulani is at a very military officer, a police officer. Níwájú mọ́tò ṣe because ó dàgbà àwọn arábí wọn ò bẹ̀rù anybody as far as I'm concerned. Ó ti ń dojú ẹ̀ ní òun ló ṣe jẹ́ pé everybody now has to come out themselves for that security. And that's why we are calling more, because Allah ti máa dojú kọ wọ́n, and that is why we must encourage Ekun, and every other security tó wà nílé, because we need to now start confronting them. Olóyè dẹ̀ ṣe ń confront wọn, Allah ti máa encourage wọn both financially and then we can. So àwọn nǹkan tí mo lè sọ nìyẹn. Ẹ ṣe púpọ̀ sani wá dùn pé a pè yín ẹ̀dẹ̀ jẹ́ wa ojú òní tì yín wà bọ́ Ọlọ́run á dájú lórí gbogbo wa. Then àwa Multifaith màá tó gbà wá níyànjú àdúrà ló ń gbà kì í ṣe agbára. Ẹ má jẹ́ ká dẹ́kun àdúrà tá à ń gbà lójoojúmọ́ lọ́sọ̀ọ̀sẹ̀ lóṣooṣù. Ọlọ́run tá à ń ké pè. Bíbélì wípé Ọlọ́run ni olùṣọ́ àgùntàn wa, àwa kì yóò ṣe aláìní. Tọ́lọ́run bá wà pẹ̀lú wa kò tẹ́ tó lè kọjú ìjà sí wa. So àbọ̀ Ọlọ́run àtúbọ̀ máa dájú lórí wa o. So ẹ ṣe púpọ̀ sàmúdẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa tó wá sí ètò ti ọ̀sẹ̀ yìí. Àbọ̀ Ọlọ́run á wà pẹ̀lú wa o. Lágbára Ọlọ́run lọ́sẹ̀ tó ń bọ̀ the same time la máa tún tẹ̀síwájú pẹ̀lú another topic. Olúwa ràn wá lọ́wọ́. So ẹ ṣe púpọ̀ sà. So láì fi àkókò ṣòfò ibi la máa fi àdàgbà ètò tí ọ̀sẹ̀ tì sí, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló tún nìkan tí wọ́n fẹ́ ṣe. Àwọn kan tí ilẹ̀ tó ti ṣú ní London ní Nàìjíríà, so ká má dá wọn lẹ́kùn àti tètè lọ sùn. So ẹ ṣe púpọ̀ ẹnjìníà wa, ẹ ṣe sá o, God bless you sir. Ẹnjìníà wa, over to you sir, close the meeting. Wa kun yàrá àti faith àti bàbá wa pásítọ̀, gbogbo ìdáhùn yín, ìbéèrè yín, inú mi dùn sí yín. Mo dẹ̀ mọ̀ wípé lágbára Kristi Jésù inú Ọlọ́run á dùn sí yín ju bínú mi kò dùn sí yín lọ. Á rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín mà, ẹ ṣeun gan mà. Ṣé wọ́n mi ò ẹgbẹ́ fún mi? Over to you engineer. Ó yá tálára bá ti ń gbọ́ kó sọ fàjèrò, tájèrò bá ti ń gbọ́ kó tàtà pọ̀ ẹ̀sọ́ tí ọwọ́ àràǹkún àga. Bọ́rọ̀ tó gbòde ti gbẹ̀rẹ̀gẹ̀ jíjẹ̀ lórí afẹ́fẹ́. Ọ̀rọ̀ tó gbòde níbi tẹ́tí máa pàdé bá mẹ́tò Kọ́láwọlé Idris Sule tòun tàlájà Àbíkẹ́ Akín pẹ̀lú àti pásítọ̀ Amos Ọlátújà àti Tajudeen Tìjání Àlàbí Ajámájẹ̀bi ní gbogbo ọjọ́ ìṣẹ́gun tí a mọ̀ sí Tuesday láago 4 ọ̀sán ní USA Eastern Time tó jẹ́ agogo 9 àṣálẹ́ ní UK Time àti agogo orílẹ̀-èdè Yorùbá tí a ọ̀rọ̀ tó gbòde tọmọdé tàgbà ló láǹfààní àti wètò yìí nítorí pé ó kún
fọ́gbọ́n tó ń tòye tá a nílò lásìkò yìí gan ọ̀rọ̀ tó gbòde lórí ètò yìí bákan náà lẹ́ọ̀ ti láǹfààní àti máa gbọ́ òkodoro ọ̀rọ̀ ohun tó ń lọ lágbàáyé ohun tó ń lọ nílẹ̀ Nàìjíríà àti ní orílẹ̀-èdè gbogbo láì fi ipò mọ́yọ̀ rárá fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́ ẹ bá ní àwọn ìbéèrè àti àmọ̀ràn kankan ẹ lè pe atọ́kùn ètò sórí +1 203 522 7894. tàbí ká kàn sí +44 793 972 6080 bákan náà ní ẹ lè pe +234 706 787 2785 ọ̀rọ̀ tó gbòde a ò ní wá mìtì nínú olóríire àmín ìkéde ìdísítì gbé látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo àpapọ̀ ẹ̀sìn ilẹ̀ Yorùbá tá a mọ̀ sí Yorùbá Nation Multifaith. Mo sì mọ ẹ̀tọ́